Ìwé Jẹ́nẹ́sísì orí 10. Ìran àwọn ọmọ Nóà ni ìwọ̀nyí: Ṣémù, Hámù àti Jáfẹ́tì, àti fún wọn ni a sì bí ọmọ lẹ́yìn kíkún omi. Àwọn ọmọ Jáfẹ́tì: Gómérì àti Mágógù àti Mádàì àti Jáfánì àti Tùbálì àti Méṣèkì àti Tírásì. Àwọn ọmọ Gómérì: Aṣkenani àti Rífátì àti Tògámà. Àwọn ọmọ Jáfánì: Elisha àti Táṣíṣì, Kítìmù àti Dódánímù. Láti ọ̀dọ̀ àwọn wọ̀nyí ni a ti pín erékùṣù àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ wọn, olúkúlùkù gẹ́gẹ́ bí ohun rẹ̀, gẹ́gẹ́ bí ìdílé wọn ní orílẹ̀-èdè wọn. Àti àwọn ọmọ Hámù: Kuṣi àti Misraimu àti Fútì àti Kénáánì. Àwọn ọmọ Kuṣi: Ṣeba àti Áfílà àti Sáptà àti Rámà àti Sabteka. Àti àwọn ọmọ Rámà: Ṣeba àti Dédánì. Kuṣi sì bí Nímródù, òun sì bẹ̀rẹ̀ sí í di alágbára ní ayé. Òun sì ṣe ògbójú ọdẹ níwájú Olúwa. Nítorí náà ni a ṣe ń wí pé gẹ́gẹ́ bí Nímródù ògbójú ọdẹ níwájú Olúwa. Ìpilẹ̀ṣẹ̀ ìjọba rẹ̀ ní Bábélì àti Érékì àti Ákádì àti Káínè ní ilẹ̀ Sínárì. Láti ilẹ̀ náà ni Aṣuri ti jáde lọ, ó sì tẹ Nínéfè àti ìlú Rehoboti àti Kálà dó. Àti Réṣénì lágede méjì Nínéfè òun Kálà, èyí náà ni ìlú ńlá. Misraimu sì bí Lúdímù àti Anamimu àti Lehabimu àti Naftuhimu àti Patrusimu àti Kasluhimu, láti ọwọ́ ẹni tí Filistini ti wá, àti Kaftroimu. Kénáánì sì bí Sidoni àkọ́bí rẹ̀ àti Hétì, àti àwọn ará Jábúsì, àti àwọn ará Ámórì, àti àwọn ará Gígásì, àti àwọn ará Ífì, àti àwọn ará Ákì, àti àwọn ará Sínì, àti àwọn ará Áfádì, àti àwọn ará Sémárì, àti àwọn ará Ámátì. Lẹ́yìn èyí ni ìdílé àwọn ará Kénáánì tàn kálẹ̀. Àti agbègbè àwọn Kénáánì ní Sidoni tí ń bọ̀ wá Gérárì títí dé Gásà, bí ó ti ń lọ ní Sódómù àti Gòmórà àti Adma àti Sébómù títí dé Lásà. Àwọn wọ̀nyí ni ọmọ Hámù gẹ́gẹ́ bí ìdílé wọn, gẹ́gẹ́ bí ohun wọn ní ilẹ̀ wọn àti ní orílẹ̀-èdè wọn. Fún Ṣémù pẹ̀lú, bàbá gbogbo àwọn Hébérì ẹ̀gbọ́n Jáfẹ́tì, àti fún òun ni a bí ọmọ. Àwọn ọmọ Ṣémù: Élámù àti Aṣuri àti Hafkasadi àti Ludi àti Aramu. Àwọn ọmọ Aramu: Usi àti Huli àti Gétérì àti Masi. Askafadi sì bí Ṣela, Ṣela sì bí Hébérì, àti fún Hébérì ni a bí ọmọkùnrin méjì. Orúkọ ìkíní ni Pélégì, nítorí ní ìgbà ọjọ́ rẹ̀ ní ilẹ̀ ya. Orúkọ arákùnrin rẹ̀ ni Joktani. Joktani sì bí Almodadi àti Selefi àti Asamafeti àti Jera àti Adoramu àti Husali àti Dikla àti Obali àti Abimahuoli àti Seba àti Ofri àti Afila àti Jobabu. Gbogbo àwọn wọ̀nyí ni ọmọ Joktani. Ibùgbé wọn sì ní Mẹ́sà lọ bí ìwọ ti ń lọ sí Sefari,
òkè kan ní ìlà oòrùn. Àwọn wọ̀nyí ni ọmọ Ṣémù gẹ́gẹ́ bí ìdílé wọn, gẹ́gẹ́ bí ohun wọn ní ilẹ̀ wọn ní orílẹ̀-èdè wọn. Wọ̀nyí ni ìdílé àwọn ọmọ Nóà gẹ́gẹ́ bí ìran wọn ní orílẹ̀-èdè wọn. Láti ọwọ́ àwọn wọ̀nyí ni a ti pín orílẹ̀-èdè ayé lẹ́yìn kíkún omi.